Àfọlábí dọ́mọ ayò ọkọ olúwa tó sìn ó kú ọdún o. àyíbọmọ ayò já eré là ń fọmọ ayò ṣe o. eré ni bàbá ọmọ. Johnson mà ti dọ́mọ ayò Ọlárẹ̀wájú dọ́mọ ayò ọkọ Mose Bọ́lá tán dọ́mọ ayò bàbá Roland dọ́mọ ayò bàbá Ọlásùbọ̀mí ó kú ọdún o ní. àyíbọmọ ayò já eré là ń fọmọ ayò ṣe o. eré là ń fọmọ ayò ṣe o. odò lóbìrí po mo tún dé gẹ́gẹ́gẹ́ n ò torí ẹni méjì wá torí Johnson ni torí Ọlárẹ̀wájú ọmọ Àfọlábí ọkọ olúwa tó sìn mí ọkọ Mose Bọ́lá tán bàbá Bọ́lájí bàbá Ọlásùbọ̀mí ọmọ wọn lẹ́kìtì kété tèmi dire Èkìtì lulẹ̀ bàbá ẹ ọmọ wa ọmọ ẹkùn tí ń fi torí ẹkùn tí ń fi turíturu o Johnson mi Ọlárẹ̀wájú ìwọ ló máa kú ọdún. Johnson ló ń sọdún orí kádùn lónìí o ọkọ Prophetess Tósìn ó kú ọdún. Johnson ló ń sọdún orí kádùn lónìí o ọkọ Prophetess Tósìn ó kú ọdún. Gbogbo Tones Bank pátápátá wọ́n ní ń kí ẹ bẹ̀rẹ̀ látòrí Awẹ́sọlá Abísọ́dún ó ní kí n kí ẹ ọ̀sán ló ní Ọlárẹ̀wájú Johnson mi gbogbo Tones Bank pátá wọ́n ní kọ́kọ́ Mose Bọ́lá tán. Johnson ló ń sọdún orí kádùn lónìí o ọkọ Prophetess Tósìn ó kú ọdún. Ọlárẹ̀wájú ó kú ọdún òní ọdún ayọ̀ lọ́mọ ṣe Johnson o ọmọ Àfọlábí o happy birthday to you o ọmọ wọn lẹ́kìtì kété sanilé bàbá tó gbé bí ọlọ́mọ tèmi dire Èkìtì nílé bàbá rẹ ọmọ Àfọlábí o ọmọ wa ni o ọmọ ẹkùn tí ń fi torí o ọmọ Àfọlábí ọmọ ẹkùn tí ń fi tùrùtùrù bàbá Roland mi Abọ́lájí bàbá Ọlásùbọ̀mí ọkọ ìyá àdúrà Prophetess Olúwatósìn o happy birthday to you o àná wọn lára mọ́kọ Èkìtì sọ́mọ gbọ́rọ̀ lẹ́nu bàbá ọmọ lára mọ́kọ méjì dọ́kun agogo dẹ Johnson ìwọ lọmọ pẹ̀tẹ́rẹ̀ ilé ànáyè ọmọ mẹ́mú rojorojo ọmọ wa ni ọmọ ẹkùn ọmọ fẹ̀rún ọmọ àgógó mọ̀jà sọ ní kèrèmù nílé bàbá ẹ̀yìn ọmọ mẹ́kún bọ̀kọ́ ọmọ mọ́sàn-án bọ̀kọ́ ọmọ Àfọlábí ọmọ arọ́gbọ̀dọ̀mọ̀ lórí aṣọ atayẹ̀rọ̀ bí agogo dẹ happy birthday to you o Johnson bàbá Roland mo bẹ́ẹ̀ dúpẹ́ o bàbá Ọlásùbọ̀mí ọdún ayọ̀ lọ́mọ ṣe àsọdúnmọ́dún nísàwọ̀ àsọdúnmọ́dún asosùmọ́sù nísàwọ̀ asosùmọ́sù ìwọ tó sọdún èyí ló ṣe tẹ̀mí lágbára Ọlọ́run ọba nínú owó nínú ọlá àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ o mo ṣe bọ́lọ́dún ní mọ́mọ́dún ẹ̀ bọ́dún bá ti dé Johnson Ọlárẹ̀wájú ọkọ Prophetess Olúwatósìn ọjọ́ bí ẹ̀ dandan ọdún pé ọdún jọ òní fi ṣàṣe mọ́ lágbára Elédùmarè ọba ìgbàlè rẹ̀ ọmọ nlé awolé rẹ̀ òní pẹ̀dí lágbára Ọlọ́run ọba ọmọ Àfọlábí ẹ̀bẹ̀ bá làbókè kókókó làbókúta irọ́ okun náà pa má dà kíní kan òní ṣe bàbá Roland ọmọ lọrin ọmọ bọ́ọ̀rẹ́ ìwọ lọ́mọ ṣe nǹkan ìkan òní ṣe ọ́ àkàlàmàgbó ìpọ́dún ja ìmọ̀wù fínní ládìẹ tó kó ìmọ̀ bọ̀ òde tọ́wọ́ bá lo àlọ́bọ̀ ni ọkọ̀ ìyá àdúrà ìgbọ́dún ọdún kan ni èmi bàbá ọmọ ọmọ sọ bẹ́ẹ̀ o èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o ọmọ olórin rèé o ọmọ olórin rèé o ọmọ olórin rèé o ẹ̀yà àforin àti ìlú yẹ sí o ọmọ olórin rèé o ọmọ olórin rèé o ẹ̀yà àforin àti ìlú pọ́nlé o.